mo ti mọ̀ wípé Olúwa yóò ṣe tèmi. Wọ́n kọ́, mo ti mọ̀ wípé Olúwa yóò ṣe tèmi o. I'm so confident in God. Mo ní ìgboyà nínú Ọlọ́run. Olúwa máa ṣe tèmi. Wọ́n kọ́, ìgbàgbọ́ mi ló mú mi lára dá. Ṣé wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe tiẹ̀? Èmi nígbàgbọ́ kó máa yanjú ọ̀rọ̀ mi lọ́dún yìí. Mo ti mọ̀ wípé Olúwa yóò ṣe tèmi. Mo kò mọ̀ pé Ọlọ́run ní dójú tì mí láyé. Wọ́n kọ́, ṣó nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́. Tó bá ti gbàgbọ́, á ṣe é ṣe. Tó bá ti gbàgbọ́, á ṣe. Ìgbàgbọ́ nínú Jésù kì í dójú tì mí. Ìgbàgbọ́ nínú Jésù kì í dójú tì mí. Nínú Jésù kì máa dójú tì mí. Tó bá ti ní ìgbàgbọ́ o, àlàáfíà ni o. Àlàáfíà lórí ayé rẹ o. Àlàáfíà ni o. Àlàáfíà lórí ilé rẹ. Àlàáfíà ni o. Àlàáfíà fọ́mọ Ọlọ́run o. Àlàáfíà ni o. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Jẹ́ kí ìbànújẹ́ jìnnà sí mi. Ó jìnnà sí gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó ń wò mí ní àgbáyé. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Mi ò fẹ́, mẹ́fẹ́ o, mẹ́fẹ́ bànújẹ́. Èmi ò fẹ́ bànújẹ́ o. Nǹkan tí mo ní mi ò fẹ́ ni mo fẹ́ Olúwa. Mi ò fẹ́ o, mi ò fọ̀rọ̀ ẹkún. Ohun tí mo kọ̀ ni mo wí o. Mẹ́fẹ́ bànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì. Olúwa, ìwọ ló ní kọ́kọ́rọ́ Dáfídì. Ìwọ lọba tó ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì. Gbogbo ilẹ̀kùn rere gbogbo táyé ti tì mọ́ mi, Olúwa ṣí. Àti gbogbo ọkàn tó ń gbọ́ mi tó wò ní àgbáyé, gbogbo ilẹ̀kùn ohun rere gbogbo tó ti tì mọ́ wa, Olúwa ṣí. Ilẹ̀kùn ọmọ bíbí, ilẹ̀kùn aya rere, ọkọ rere, ilé tuntun, mọ́tò tuntun, connection tuntun, ideas tuntun, ìgbéga tuntun, àlùyọ tuntun, ìbùkún tuntun, Olúwa ṣe fún wa lónìí lórúkọ Jésù. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o. Tilẹ̀kùn mọ́ ìbànújẹ́. Jésù ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó tì o. Ó ló fa ńláńlá fárí ayé mi wá lọ́sẹ̀ tuntun yẹn. Ìwọ ló fare ńlá bá Obedi Édómù nílé. Ènìyàn bíi tèmi ní Obedi Édómù. Ó ló fa ńláńlá fárí ayé mi wá. Ṣílẹ̀kùn ayọ̀ mi. Ọlọ́run máa ṣílẹ̀kùn ayọ̀ fẹ́mi àti ẹ lọ́sẹ̀ yìí. Bẹ̀rẹ̀ látòní lọ. Ilẹ̀kùn owó, ilẹ̀kùn ọmọ tuntun, ilé tuntun, mọ́tò tuntun, ideas tuntun, connection tuntun, ìgbéga tuntun, àlùyọ tuntun, ìbùkún tuntun tó pà mí. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má jẹ́ kó pa mí lẹ́kún. Bá a ṣe wí yẹn bó ṣe máa ṣẹ nìyẹn lórúkọ Jésù. Àmín.